olùsẹ ya sàfẹ lọjọ kan àwọn òbí kan mú ọmọ kan tọ mí wá wọn ní kò mọ wí kí n sì bá wọn kọ. ẹyin lèmi náà bá gbé dé ondo kalẹ mo ní ká wá. kí n test ọpọlọ ọmọ wo mo ní. can you read Satan capital for me. ọmọ ni. yes Satan capital ondo agidi àkúrẹ bọwọlẹ ìbàdàn olè ìjẹbù aluwo mọdágẹgẹ ogun abẹlé ìjẹsà èèpè. Akoko àwọn kan ìfẹ́ ìjẹgbọ̀n òṣogbo àgúnmu ọ̀yọ́ asọ́dùn ìkírè dòdò elépo. Federal capital territory corruption. ọmọ ìbọ̀rọ̀ jẹ́ ọ tiẹ̀ ti dáa báwọn ọmọ kàyòkú lọ́jọ́ iwájú èmi ọmọ sí o tóbi lọ́ba àmọ́ àbí ìwọ ọmọ sí. Èmi kẹ. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ aláṣàfẹ́ ẹ pàdé wa lórí Bàbá Yorùbá YouTube.